أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. látọjọ́ aláyé ti dáyé ní gbogbo ènìyàn ti mọ̀ wípé ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. ọjọ́ ìkáyàsókè ni lójú abiyamọ. ẹni tó bá rọ́pẹ́ dá kó máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ni kó máa rántí ọjọ́ àdániwáyé, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. ló jẹ́ Abákàlẹ́fà Muhammed Kazeem Ọlárẹ̀wájú dúpẹ́. Adérẹ̀mí ooo, Olúwadámilọ́lá Abọ́lọ́rẹ́ Àyìndé Abubakar Sodiq Bello, ìyẹn láyé pé ilé ọmọ bàbá ayé pé ọmọ ẹkùnlẹ́ o. òní lọ́jọ́ ìbí la fi ń bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. gbogbo òjò Desfat kárí ayé ò ní bàjẹ́ láéláyé. ọkọ Mosúnmọ́lá o, ọkọ orí tó kẹ́ńlẹ́ o, bàbá Jẹ́mídé, bàbá Àìṣà àti wa. òní ṣá lọ́jọ́ ìbí, ẹ kú ewu ọjọ́ ìbí òní, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lọ́lá Ọlọ́run Allah. ó yá jẹ́ ń sáré délé bàbá tó bí ọlọ́mọ o. Ìjẹ̀bú ni ẹ́, Ìjẹ̀bú nìran àwọn bàbá tó bí ọlọ́mọ. níjẹ̀bú lé bó bá wù Jẹ̀bú àwọn ẹni ẹ̀ winiwini, bó bá wù Jẹ̀bú àwọn ẹni ẹ̀ yín winiwini, bó bá wù Jẹ̀bú àfẹni ẹ̀ tó kùn sọdún Agẹmọ. wọn kú mégún wọgbó bàrà rí ibà ló mégún wọgbó Rẹ́mọ. ìwọ lọmọ aládìyẹ ògògò màgà, adìyẹ bà ló kù wọ́n mílílí. òrìṣà jẹ́ǹdà bí onílé yìí tá lè sọ. ọmọ ìlú morẹ́ yẹn wòrókò kórókò tán ẹyẹ sì ti fò lọ. ọ̀rọ̀ bẹ ní abẹ́hùn tó wo dẹdẹ bí irin. ó yá jáde ìṣó láyé pé níjẹ̀bú lẹ́kan náà ni Abubakar Bello. ìlú ayé pé mo wà yìí wò tí ìrebi kankan. ìlú alóṣọ má lò tànà. ọmọ odidi ìlú ọlọ́ba mẹ́fà. ìlú abá ọmọ ojúgbe. ọmọ onígbó àjèjì kan kò gbọ́dọ̀ wọ̀. ọmọ obìnrin o oníkòtò òkun. ọmọ adéwọmọgbá. ọmọ olúbísọwá erin agada. ọmọ alẹ́gẹ̀mọ mẹ́rìndínlógún. ẹ ǹlẹ́ o ọmọ igun kan, ọmọ àkàlà kan. lẹ́ o olówó òdùrú tún nìyí. ọmọ ajífẹ́pẹ́ ṣeré Ọlárẹ̀wájú o. òbòkèlè sẹ́nu tó dùbù sẹ́nu ẹlòmíì. ṣèbílẹ̀ bàbá rẹ ni o. ó yá lọ sílé màmá rẹ tó bí ọlọ́mọ gangan. ìsàlẹ̀ Èkó sánilé màmá rẹ. ọmọ arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ. Èkó ilé òòṣà ni ó sì má sí Kútẹ́rẹ́. nítorí Kútẹ́rẹ́ ń gborí òrìṣà ń gbòbì. Èkó ni mo dé tí mo rẹ́lẹ̀ ń gèrè tó sáré jẹlẹ́sẹ̀ méjì lọ. bàbá ta ló lémi tẹ́kọ̀ọ́ tó wá wí. ta lábàtà bútú bá bo omi kó mi. bàbá ta ló lémi tẹ́kọ̀ọ́ kó wá wí. ta lábàtà bútú bá bo odòkodò. Èkó ni mo dé tí mo rẹ́ ń gèrè sáré jẹlẹ́sẹ̀ méjì lọ. Èkó afíjú wọjà máa rìn fẹ́ndẹ́kẹ́, ọ̀bùnrin wọjà máa pa ṣíọ̀ṣíọ̀. ọ̀rọ̀ ń bẹ ní abẹ́hùn tó wo dẹdẹ bí irin. tó o bá ń pẹ́ tó dùn sí ẹ létí. Mosúnmọ́lá àtòrítókè àtàwọn ọmọ ni wọ́n rántí ọjọ́ ìbí. ni wọ́n ní ká kí yín wípé ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lọ́lá Ọlọ́run ọba Allah. tó bá wá níta lọ́kọrin ewì sí yín létí. Prince Adéníyì rèé, áńgẹ́lì ọ̀rọ̀ kan ṣoṣo láàrin gbogbo pèdèpèdè.